Marku orí keje. Àwọn Farisí sì péjọpọ̀ sọ́dọ̀ rẹ̀ àti àwọn kan nínú àwọn akọ̀wé tí wọ́n ti Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n rí òmíràn nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń fi ọwọ́ àìmọ́ jẹun, èyí ní àìwẹ̀ ọwọ́, wọ́n ń bá wọn wíjọ́. Nítorí tí àwọn Farisí àti gbogbo àwọn Júù, bí wọn kò bá wẹ ọwọ́ wọn gidigidi, wọn kì í jẹun, nítorí tí wọ́n pa òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà mọ́. Nígbà tí wọ́n bá sì ti ọjà bọ̀, bí wọn kò bá wẹ̀, wọn kì í jẹun. Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn tí ó wà tí wọ́n sì gbà láti máa fiyèsí, bíi fífọ ago àti ìkòkò àti ohun èlò idẹ àti àkéte. Nígbà náà ni àwọn Farisí àti àwọn akọ̀wé bi léèrè wípé, èéṣe tí àwọn ọmọ ẹ̀yìn rẹ kò rìn gẹ́gẹ́ bí òfin àtọwọ́dọ́wọ́ àwọn àgbà, ṣùgbọ́n wọ́n ń fi ọwọ́ àìmọ́ jẹun? Ó dáhùn, ó sì wí fún wọn pé, òtítọ́ ni Àìsáyà sọ tẹ́lẹ̀ nípa ti ẹ̀yin àgàbàgebè, bí a ti kọ ọ́ pé, àwọn ènìyàn yìí ń fi ètè wọn bọlá fún mi, ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Ṣùgbọ́n lásán ni wọ́n ń tẹríba fún mi, tí wọ́n ń fi òfin ènìyàn kọ́ni fún ẹ̀kọ́. Nítorí tí ẹ̀yin ń fi òfin Ọlọ́run sí apá kan, ẹ̀yin ń fiyèsí òfin àtọwọ́dọ́wọ́ ti ènìyàn, bí irú wíwẹ̀ ohun èlò àti ago àti irú ohun mìíràn pípọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀yin ń ṣe. Ó sì wí fún wọn pé, lóòótọ́ ni ẹ̀yin kọ òfin Ọlọ́run sílẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin àtọwọ́dọ́wọ́ tiyín mọ́. Mósè ṣáà wí pé, bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ, àti ẹnikẹ́ni tí ó bá sọ̀rọ̀ bàbá tàbí ìyá rẹ̀ ní búburú, ẹ jẹ́ kí ó kú ikú rẹ̀ náà. Ṣùgbọ́n ẹ̀yin wí pé, bí ènìyàn bá wí fún bàbá tàbí ìyá rẹ̀ pé, ohunkóhun tí ìwọ ìbá fi jèrè lára mi, kọ́bánì ni, èyí ni ẹ̀bùn, ó bọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin kò sì jẹ́ kí ó ṣe ohunkóhun fún bàbá tàbí ìyá rẹ̀ mọ́. Ẹ̀yin ń fi òfin àtọwọ́dọ́wọ́ tiyín tí ẹ fi lélẹ̀ sọ ọ̀rọ̀ Ọlọ́run di asán, àti ọ̀pọ̀ irú nǹkan bẹ́ẹ̀ ni ẹ̀yin ń ṣe. Nígbà tí ó sì pe gbogbo àwọn ènìyàn sọ́dọ̀ rẹ̀, ó wí fún wọn pé, ẹ fi etí sí mi olúkúlùkù yín, ẹ sì kíyèsí. Kò sí ohunkóhun láti òde ènìyàn tí ó wọ inú rẹ̀ lọ tí ó lè sọ di aláìmọ́, ṣùgbọ́n nǹkan wọn nì tí ó ti inú rẹ̀ jáde, àwọn wọn nì ní sọ ènìyàn di aláìmọ́. Ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Nígbà tí ó sì ti ọ̀dọ̀ àwọn ènìyàn kúrò wọ inú ilé, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bi léèrè ní ti òwe náà. Ó sì wí fún wọn pé, ẹ̀yin pẹ̀lú wà ní àìmọ̀ye tó bẹ́ẹ̀. Ẹ̀yin kò kúkú kíyèsí pé ohunkóhun tí ó wọ inú ènìyàn láti òde lọ kò lè sọni di aláìmọ́, nítorí tí kò lọ sínú ọkàn rẹ̀, ṣùgbọ́n sínú ara, a sì yà á jáde, a sì gbá gbogbo oúnjẹ dànù. Ó sì wí pé, èyí tí ó ti inú ènìyàn jáde, èyí ní sọ ènìyàn di aláìmọ́, nítorí láti inú ọkàn ènìyàn ní èrò búburú tí ń jáde wá: panṣágà, àgbèrè, ìpànìyàn, olè, ojúkòkòrò, ìwà búburú, ìtànjẹ, wọ̀bìà, ojú búburú, ìsọ̀rọ̀ òdì, ìgbéraga, ìwèrè. Láti inú wá ní gbogbo nǹkan búburú wọ̀nyí ti jáde, wọ́n á sì sọ ènìyàn di aláìmọ́. Ó sì dìde ti ibẹ̀ kúrò, ó sì lọ sí agbègbè Tírè òun Sídónì. Ó sì wọ inú ilé kan, kò sì fẹ́ kí ẹnikẹ́ni kí ó mọ̀, ṣùgbọ́n òun kò lè fi ara pamọ́, nítorí obìnrin kan, ẹni tí ọmọbìnrin rẹ̀ kékeré ní ẹ̀mí àìmọ́ gbúròó rẹ̀. Ó wá, ó sì wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀. Hélénì sì ni obìnrin náà, Sirofẹ́níkíà ní orílẹ̀-èdè rẹ̀. Ó sì bẹ̀ kí òun bá a lé ẹ̀mí èṣù náà jáde lára ọmọbìnrin rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún un pé, jẹ́ kí a kọ́ fi oúnjẹ tẹ́ àwọn ọmọ lọ́rùn ná, nítorí kò tọ́ láti mú oúnjẹ àwọn ọmọ kí a sì fi fún ajá. Ó sì dáhùn, ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni Olúwa, ṣùgbọ́n àwọn ajá pàápàá a máa jẹ èérún
àwọn ọmọ lábẹ́ tábìlì. Ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ. Nígbà tí ó sì padà wá sí ilé rẹ̀, ó rí i pé ẹ̀mí èṣù náà ti jáde, ọmọbìnrin rẹ̀ sì sùn lórí àkéte. Ó sì tún lọ kúrò ní agbègbè Tírè òun Sídónì. Ó wá sí òkun Gálílì láàrin agbègbè Dẹ́kápólì. Wọ́n sì mú ènìyàn kan wá sọ́dọ̀ rẹ̀ tí etí rẹ̀ di, tí ó sì ń kólòlò. Wọ́n sì bẹ̀ ẹ́ pé kí ó gbé ọwọ́ rẹ̀ lé. Ó sì mú kúrò láàrin ìjọ ènìyàn lọ sí apá kan. Ó sì tẹ ìka rẹ̀ bọ̀ ọ́ ní etí. Nígbà tí ó tutọ́, ó sì fi ọwọ́ tọ́ ọ ní ahọ́n. Ó sì gbé ohùn sókè wo ọ̀run. Ó kẹ́dùn. Ó sì wí fún un pé, Ẹ́fátà, èyí ni ìwọ ṣí. Lójú kan náà etí rẹ̀ sì ṣí, okùn ahọ́n rẹ̀ sì tú, ó sì ń sọ̀rọ̀ ketekete. Ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ fún ẹnikẹ́ni. Ṣùgbọ́n bí ó ti ń pàṣẹ fún wọn tó, bẹ́ẹ̀ ni wọ́n sì ń kó kìkì rẹ̀ tó. Ẹnu sì yà wọ́n gidigidi rékọjá. Wọ́n wí pé, ó ṣe ohun gbogbo dáradára. Ó mú adití gbọ́ràn, ó sì mú kí odi fọhùn.